futimbe ninu Ramadan o ouna lo nbe leyin Ramadan o ala futimbe ninu Ramadan o ouna ni nbe leyin Ramadan gbogbo un ta o je se ninu Ramadan o e ma ma da wo ma o leyin Ramadan o ala futimbe ninu Ramadan o ouna ni nbe ati ta o je mu ninu Ramadan o e ma ma da wo ma leyin Ramadan o alahu ti nbe ninu Ramadan o na ni nbe leyin Ramadan sinata o je se ninu Ramadan o e ma ma de be ma leyin Ramadan o alahu ti nbe ninu Ramadan o irata o je pa ninu Ramadan o e ma ma da wo ma leyin Ramadan o alahu ti nbe ninu Ramadan o ohun na ni nbe leyin Ramadan ekete o je se ninu Ramadan o e ma ma da wo ma leyin Ramadan o alahu ti nbe ninu Ramadan o ohun na ni nbe leyin Ramadan ofofo ta o je se ninu Ramadan o e ma ma da wo ma leyin Ramadan o alahu ti nbe ninu Ramadan o ohun na ni nbe leyin Ramadan gbogbo sete un se ninu Ramadan o e ma fi sile ma leyin Ramadan o alahu ti nbe ninu Ramadan o ohun na ni nbe leyin Ramadan sara asise ninu Ramadan o e ma ja sile ma leyin Ramadan o alahu ti nbe ninu Ramadan o ohun na ni nbe leyin Ramadan sakayi yagidi ninu Ramadan o e ma fi sile ma leyin Ramadan o alahu ti nbe ninu Ramadan o ohun na ni nbe leyin Ramadan ayo mo yo ninu Islam alaji Dr. Buniyamin Alalaye Banire bo nkiyin ku odun eku iyedun asi opolopo re laye gbogbo ere ta ti je ninu eko ti Ramadan ko wa patapata ejo tori anabu Muhammad tori ara yi e ma fi sile ma o e mo yi pe gbogbo nta ti siwaju Olorun asetani ready lati baje e ma ja setani o baje o iro pipa eke sise ofofo sise egan pipa abo sisi se o n base olore je ni e ma je ki ohunkohun ko ba se olore yi je a ti se awe Ramadan a si ti gba o ti pe a ti sodun odun ayo lase o assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.